MC Musiliu ní Àyìndé Akínsànyà ní MC Musiliu níbi tó ti ń sáré wọ́n sóyìnbó gbogbo ayé kọ ha o láti fìdí ẹ̀ múlẹ̀ bó ṣe rí ọlọ́kàn wọn ṣùgbọ́n bí kudos ṣe wá di kudus o MC Musiliu wọn ni kó padà wá rojọ́ ó ti di gòbè l'Àbújá ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò ó ti di gòbè bọ́ kí ló dé ẹ̀yàn ọmọ Nàìjíríà fọ̀gálẹ̀ ẹ jẹ́ ká láyé róyè ṣe ẹni kò ń sóyìnbó rárá ó tún ní kó ń ẹmọ̀ kó polish àwọn ọ̀rọ̀ yẹn kó lè wọra tán kó lè nọra já kó lè ní mínì ẹ tí bàbá wa bá fẹ́ sọ kudos tán bá lọ ìgbà tí mo ti kọ́kọ́ gbọ́ kudos mo kàn rántí pé ìyàwó kudosi ìyàwó orí wàhálà íńtánẹ́ẹ̀tì hot lọ́wọ́lọ́wọ́ báyìí bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ ààrẹ náà lẹ́mc òun náà ló dẹ̀ máa ṣàárẹ̀ lọ bàbá Sàràkí wọ́n tó kú nílọrin tí bàbá yẹn tọkàn ẹ bá ti choose èèyàn kan tó bá fẹ́ fún ní position kan táwọn èèyàn bá wá ṣọ̀tẹ̀ náà ṣe kó máa kàwé ó ṣe máa jóun lẹ máa fún ẹni tí kò gbóyìnbó kankan báwo ló ṣe fẹ́ máa express rẹ̀ bàbá máa ní ó yẹ invite ẹ wá bàbá tí wàá mẹ́ni ẹ̀dẹ́ máa ní wọ́n lò gbóyìnbó kankan your excellency sir wọ́n kàn tó ń parọ́ ni okay ó yá stand up tí yẹn bá dìde tó bá ní ó yá sit down tó bá jò wọ́n ní ẹ̀dẹ̀ ní kò gbóyìnbó lọ́mọ wà ní position yẹn lọ́jà rí ìwọ ló tọ́ sí ní tó play video yìí fún yẹn jẹ́ kí sáré ka kọ́mẹ́ǹtì bíi 3 àbí 4 kan fún àwọn ọmọ Nàìjíríà gíràn ni wọ́n ya wèrè nǹkan kí ló dé bàbá kan ní if Chinese eléyìí support MC if Chinese man was speaking his language nobody abuses him or if Hausa man was expressing himself in its own language as it feels. If you don't understand, get someone to interpret for you. Don't play. Ẹnìkan ní another movie is on the way. Have you watched Ganusi by K1 The Ultimate? When Anfa Ganusi at Ijebu, this one Abuja people. Now kudos for you new. Ẹnìkan ní ọmọ education na best legacy o. Well kudos o, I refuse to have a stay money ní botun ni. Ngbé dé ọmọ Naija ma take it easy. Ìkọ́ni kudos báwo ọ̀gá wa. Kudus go know say im name get meaning for MC front o. anyone can mix pronouns. Ẹ jẹ́ tó rí mi ẹ̀kọ́. MC Musiliu ní Àyìndé Akínsànyà ní MC Musiliu níbi tó ti ń sáré ó sóyìnbó gbogbo ayé kọ ha o láti fìdí ẹ̀ múlẹ̀ bó ṣe rí ọlọ́kàn wọn ṣùgbọ́n bí kudos ṣe wá di kundus o MC Musiliu wọn ni kó padà wá rojọ́ ó yẹ wo fídíò yẹn. Peace nílé ayé ó dáa fọmọlúàbí peace téèyàn bá ní peace ó máa ní fọkànbalẹ̀ téèyàn bá ní peace ó máa fókọ̀sì sí nǹkan téèyàn fẹ́ ṣe téèyàn bá ní peace ó máa ráyè ààrẹ téèyàn bá ní peace ó máa ráyè ọmọ ẹ̀ téèyàn bá ní peace ó máa ráyè ìyàwó ẹ̀ téèyàn bá ní peace ọkàn kò ní balẹ̀. ṣe rí ẹ̀yin tẹ́ wà l'Àbújá àfi téèyàn bá fẹ́ gba ẹ̀ṣẹ̀ kó tó di pé mo wá síbí as a president kùndùsì fún yín peace nílé ayé ó dáa fọmọlúàbí peace téèyàn bá ní peace ó máa ní fọkànbalẹ̀ téèyàn bá ní peace ó máa fókọ̀sì sí nǹkan téèyàn fẹ́ ṣe téèyàn bá ní peace ó máa ráyè ààrẹ téèyàn bá ní peace ó máa ráyè ọmọ ẹ̀ téèyàn bá ní peace ó máa ráyè ìyàwó ẹ̀ téèyàn bá ní peace ọkàn kò ní balẹ̀. ṣe rí ẹ̀yin tẹ́ wà l'Àbújá àfi téèyàn bá fẹ́ gba ẹ̀ṣẹ̀ kó tó di pé mo wá síbí as a president kùndùsì fún yín peace nílé ayé ó dáa fọmọlúàbí peace téèyàn bá ní peace ó máa ní fọkànbalẹ̀ téèyàn bá ní peace ó máa fókọ̀sì sí nǹkan téèyàn fẹ́ ṣe téèyàn bá ní peace ó máa ráyè ààrẹ téèyàn bá ní peace ó máa ráyè ọmọ ẹ̀ téèyàn bá ní peace ó máa ráyè ìyàwó ẹ̀ téèyàn bá ní peace ọkàn kò ní balẹ̀.
ṣe rí ẹ̀yin tẹ́ wà l'Àbújá àfi téèyàn bá fẹ́ gba ẹ̀ṣẹ̀ kó tó di pé mo wá síbí as a president kùndùsì fún yín. Peace nílé ayé ó dáa fọmọlúàbí. Peace téèyàn bá ní peace ó máa ní fọkànbalẹ̀. Téèyàn bá ní peace ó máa fókọ̀sì sí nǹkan téèyàn fẹ́ ṣe. Téèyàn bá ní peace ó máa ráyè ààrẹ. Téèyàn bá ní peace ó máa ráyè ọmọ ẹ̀. Téèyàn bá ní peace ó máa ráyè ìyàwó ẹ̀. Téèyàn bá ní peace ọkàn kò ní balẹ̀. Ṣe rí ẹ̀yin tẹ́ wà l'Àbújá àfi téèyàn bá fẹ́ gba ẹ̀ṣẹ̀ kó tó di pé mo wá síbí as a president kùndùsì fún yín. Peace nílé ayé ó dáa fọmọlúàbí. Peace téèyàn bá ní peace ó máa ní fọkànbalẹ̀. Téèyàn bá ní peace ó máa fókọ̀sì sí nǹkan téèyàn fẹ́ ṣe. Téèyàn bá ní peace ó máa ráyè ààrẹ. Téèyàn bá ní peace ó máa ráyè ọmọ ẹ̀. Téèyàn bá ní peace ó máa ráyè ìyàwó ẹ̀. Téèyàn bá ní peace ọkàn kò ní balẹ̀. Ṣe rí ẹ̀yin tẹ́ wà l'Àbújá àfi téèyàn bá fẹ́ gba ẹ̀ṣẹ̀ kó tó di pé mo wá síbí as a president kùndùsì fún yín. Peace nílé ayé ó dáa fọmọlúàbí. Peace téèyàn bá ní peace ó máa ní fọkànbalẹ̀. Téèyàn bá ní peace ó máa fókọ̀sì sí nǹkan téèyàn fẹ́ ṣe. Téèyàn bá ní peace ó máa ráyè ààrẹ. Téèyàn bá ní peace ó máa ráyè ọmọ ẹ̀. Téèyàn bá ní peace ó máa ráyè ìyàwó ẹ̀. Téèyàn bá ní peace ọkàn kò ní balẹ̀. Ṣe rí ẹ̀yin tẹ́ wà l'Àbújá àfi téèyàn bá fẹ́ gba ẹ̀ṣẹ̀ kó tó di pé mo wá síbí as a president kùndùsì fún yín.